almost written off, she rose. Àwọn ọmọ yẹn ló nawọ́ sókè Ọlọ́run pé Ọlọ́run ẹni tó ṣoore fún àjọ ohun tó bá ń là kọjá bá ṣètọ́jú ẹ̀ Ọlọ́run. Ọlọ́run wọn mọ̀ ṣe onísàmù wípé kí lè ènìyàn tí ìwọ fi ń ṣe ìrántí rẹ̀ àbí ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ wò ṣebí o dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ ṣùgbọ́n nínú àánú òfin ògo àti ọládé ilé adé bí ó tilẹ̀ jẹ́ wípé ènìyàn ti ṣubú sínú wàhálà àti ìdààmú ẹ̀ṣẹ̀ ti mú. Alágbára gíga nínú àwọn ọ̀run. Almighty Father that dwells in the heavens. A tún dúpẹ́ pé ẹ tún kà wá yẹ pé kéjọ tún lè pàdé ká tún rójú ara wa. Thank you for counting us worthy for the church to have the privilege of gathering together and see one another. Akọrin yẹn sọ pé ọpẹ́ àwa láyé. And are we yet alive? Àtúpàdé láyọ̀. Ó yẹ ká fọpẹ́ fún Olúwa kó fọwọ́ fẹ́ gbà wá. Ó pa wá mọ́ dòní. Ó pa wá mọ́ dòní. Nínú ìgbàlà kíkún. Ọjọ́ ìgbàlà Thank you very much. A máa ṣẹ̀kọ́ Bíbélì, a ṣe bíi mẹ́wàá síbí. Oníkálukú arìn tiẹ̀ lọ, àwọn kan ráyè gbọ́ wa, àwọn kan ò tiẹ̀ gbọ́ wa. Ṣùgbọ́n lónìí, ẹ ràn wá lọ́wọ́. We are gathering again live like this after much time of Gbogbo ohun tó dàbí òkè pátá, ẹ̀sọ́ wọn dẹ pẹ̀tẹ́lẹ̀. all that appears mountainous, we are level. The pestilence going on in the world can never trespass to us. Ogun Senakeribu ni kò ní padà wá mọ́. Ọ̀nà tó bá wá náà ló bá lọ kò ní padà wá mọ́. Bó ṣe ń bẹ láàyè ìjọsìn wa ò ní dínkù mọ́. By your grace, our fellowship will keep on increasing. Ládé yìí bá wa sọ̀rọ̀. This evening, speak to our lives. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus Christ's name I pray. Èyí gan ló máa jẹ́ ẹ̀kọ́ wa tó kẹ́yìn nínú ẹ̀kọ́ òkè Ólífì. Ẹ̀kọ́ alẹ́ gan ló máa kẹ́yìn. This the lecture of this evening we put a stop to our Oliver's discourse. Bógo ṣe ń jẹ́ tọlọ́run tó bá máa dijọ́ mẹ́jọ ìwé wòlíì Daniel là ń bẹ̀rẹ̀ sí gbéyẹ̀wò. By the special grace of God, next week we begin to look into the book of Daniel. A ti lo àkókò díẹ̀ lórí ẹ̀kọ́ Ólífì yìí ṣùgbọ́n ibi tí abẹ́kọ̀dé ní ìjẹjọ ni màá kàn gbìyànjú kí n rán wa létí díẹ̀ torí ibi tí a ń bá bọ̀ ìdájọ́ àwọn orílẹ̀-èdè láti ń ṣẹ̀kọ́lé lórí láti ìgbà díẹ̀ ní Matthew orí 15 lẹ́yìn ìgbà tí a ṣẹ̀kọ́ lórí wúndíá mẹ́wàá abọ́sẹ̀ ìdájọ́ àwọn orílẹ̀-èdè ìdájọ́ orílẹ̀-èdè yẹn ibi tí a bá dé ní ìjẹjọ la conclusion ẹ̀kọ́ ìjẹjọ ní tòun. The Oliver discourse have continued for a while now, but precisely the subtopic we've been deliberating on, particularly last week, remains judgment of the nations. So the concluding part of the judgment of the nations is what we are going to look into today. Mo ti sọ fún wa pé àyè wà fún wa lórí website wa, gbogbo àwọn ẹ̀dà ẹ̀kọ́ yẹn ló wà lórí website wa. Then ohun tí a máa ń send sórí fọ́nrán tí ẹ bá fọwọ́ tọ́ lábẹ́ báyìí gbogbo àwọn outline Bible study tí a ń ṣe pátápátá ló wà lábẹ́ ẹ̀wọ̀n ẹ̀kọ́ tá à ń fi ránṣẹ́ sí lórí fọ́nrán yẹn.
If you go to our website or stream, you will get all the messages properly downloaded. Mi ò ní kán wa lójú, mo máa fún wa di ìparí oṣù kọkànlá kí n tó wo fáìlì wa. Orí gbogbo ẹ̀kọ́ tí a ṣe lórí òkè Olífì, màá fẹ́ wò bóyá ẹni lọ́wọ́. Bí ẹ ti ẹ gbọ́, ẹ gbọ́dọ̀ lẹ́dà ẹ lọ́wọ́. I will not be in a total haste, but I will give you space till the end of November before looking into your file to check how conversant you are with them. Orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Matthew 25. Ẹsẹ̀ ìkọkànlélógójì. Verse 41. Ibẹ̀ la ti máa ibẹ̀ la bá ẹ̀kọ́ dé. That's where we stop. Màá kàn rán wa létí àwọn nǹkan tí a ti sọ bí a tó máa bọ́ sí ẹ̀kọ́ ní tá a máa sọ ẹ̀kọ́ ní mọ́tìjẹ́jọ. Want to remind us a kind of review of our past lecture. Bíbélì ń sọ̀rọ̀ 41 verse. Nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ègún sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Then he will say to those at his left hand, "Be gone from me, you cursed, into the eternal Mike yẹ fire." òṣìṣẹ́ dáadáa o. Then he will say to those at his left hand, "Be gone from me, you cursed, into the eternal light, into the eternal fire, prepared for the devil and his angels." Kókó mo ṣàlàyé fún wa nígbà tá a débẹ̀ pé kókó bíi mẹ́ta ni a gbé yẹ̀wò. Ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ègún ní kókó kejì. Ìkẹta ẹ lọ sínú náà àìnípẹ̀kun. Ìkẹrin ẹ̀ tálá pèsè náà fún ibi tí kókó yẹn là ń gbé yẹ̀wò lábẹ́ ẹsẹ̀ yẹn. We've been examining the statement, "Depart from me, ye cursed." Then into the everlasting fire. Another point there. And who are the people that this fire was originally prepared for? Ẹ má gbàgbé ìdájọ́ orílẹ̀-èdè yìí kì í ṣe ìdájọ́ ìjọ o. Remember, as a reminder, the judgment of the nations is not synonymous. It's not the same with the judgment of the church. Orílẹ̀-èdè àgbáyé níbí ni. And this judgment will not take place in heaven, but on earth. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ ká tó bẹ̀rẹ̀ ìjọba ẹgbẹ̀rún ọdún. It is this judgment will take place before the absolute reign of Jesus Christ, millennium. Ọ̀dẹ̀wọ̀n ìdájọ́ ní nǹkan tí àwọn ènìyàn tó wà nú ayé tí wọ́n ṣe sí àwọn arákùnrin Jésù Olùgbàlà. The basis of the justification or condemnation during the judgment hangs on the relationship of other nations to the people of Jesus Christ. A dẹ̀ ti wo àwọn ènìyàn Jésù ní ipa méjì ṣùgbọ́n ẹ̀kọ́ yìí dúró gangan lórí àwọn arákùnrin rẹ̀ nípa ti ara tí wọ́n jẹ́ ọmọ Ísírẹ́lì nípa ti ara. We've looked at Christ's brethren or his people in two dimensions. But this very lecture is contextually focusing on Israel, who are Jesus' brethren in the flesh. So nǹkan tí àwọn èèyàn bá ṣe sí láti ìgbà tí ìgbàsókè àwọn àyànfẹ́ bá ti ṣẹlẹ̀, nǹkan tí wọ́n bá ṣe sí àwọn tó gba Jésù, àwọn arákùnrin Jésù tó ti rí ìgbàlà, tán lanú ìpọ́njú kọjá, tí wọ́n wà nú ayé nígbà ìjọba aṣòdì, títí a fi máa kójọba aṣòdì Kristi kúrò. Nǹkan tí wọ́n bá ṣe sí àwọn arákùnrin yẹn, wọ́n á gba èrè rẹ̀ kí a tó kó wọn wọnú ìjọba ẹgbẹ̀rún ọdún. All the goodness or the other way around done to the people of Israel that were saved during the Antichrist reign, those who maintained their stand despite all the persecution and tribulation, all the relationship of other nations or whatever they might have done to them during that period will be rewarded before the millennium starts. Ojú kejì tí a fi gbé yẹ̀wò ni àwọn arákùnrin rẹ̀ nínú ẹ̀mí, àwọn ọmọ ìyá rẹ̀ tí ń ṣe àwọn tó ti rí gbàlà nínú ìran tiwa yìí. Gbogbo ẹni bá rí gbàlà yálà Júù tàbí kèfèrí, arákùnrin Jésù ni wọ́n. Another interpretation here is what we can apply it to be here is that
Anybody that is born again, whether you are a Jew or Gentile, non-Jew, if you are born again, you have become a brethren of Jesus so Christ. àwọn ọmọ yìí tó jẹ́ kèfèrí nínú orílẹ̀-èdè àgbáyé wọ́n á wọnú ìjọba ẹgbẹ̀rún ọdún lọ láti bẹ̀ dé ayérayé ológo láwọn tó bá ṣe rere tí wọ́n tọ́jú wọn tí wọ́n bẹ̀ wọ́n wò oore-kóore tí wọ́n wá ti ṣe fún àwọn arákùnrin Jésù ó máa fún wọn láǹfààní lẹ́yìn ìgbà tán ti rí gbàlà á fún wọn láǹfààní àti wọnú ìjọba. Now, whatever goodness they might have displayed to the people of Israel, who were born again during the tribulation, how they shared with them, they had mercy on them and so on, those yardsticks will be a measure that will usher them into the millennium. so oore-kóore tí a bá ti ṣe fún àwọn tó gba Jésù gbọ́ tó ń gbọ́rọ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà táwa náà bá ti rí gbàlà ó lérè kò ń ṣe pé wọ́n ṣoore wọn ò rí gbàlà àwọn wọ̀nyí rí gbàlà torí pé wọ́n rí gbàlà wọ́n tún ṣoore wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run torí ẹni tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run nígbà yẹn aṣòdì látẹ̀lé kò lè ṣoore fẹ́yìn Ọlọ́run. These people are not just doing good to the people of God, but there is one thing sure there. Anybody that is not actually saved cannot stand out on the side of those who will stand that persecution. So they are born again. mo fi rán wa létí nígbà tí mo ń ṣẹ̀kọ́ yìí pé ọmọ ọ̀dọ̀ Ọbadáyà lórúkọ rẹ̀ tó ń bá Áhábù ń rìnrìn àjò tán jọ ń gbélé nígbà tí Áhábù ń gbógun ti gbogbo wòlíì àwọn àti Jésébẹ́lì tí wọ́n ń pa wòlíì ẹnìkan ò lè dìfẹ́ǹdì ènìyàn Ọlọ́run nígbà yẹn ṣùgbọ́n ọmọdé yìí ní ìbẹ̀rù Ọlọ́run ó kó àwọn ènìyàn Ọlọ́run ó kó wọn pamọ́ sínú ìkòtò ó ń fún ọ ní búrẹ́dì irú àwọn èèyàn bẹ́ẹ̀ la máa gbé wọnú ìjọba irú àwọn èèyàn bí Ọbadáyà yẹn. Like Obadiah during the reign of Ahab, when Ahab was eliminating the people of God, persecuting them severely, he hid some prophet of God, and he was privately and personally feeding them. People that show this kind of kindness to the people of God who pass through problems will be definitely be rewarded by Jesus Christ. àwọn ènìyàn Ọlọ́run tó bá ń gbanú ìṣòro kọjá tó bá ń gbanú wàhálà kọjá oore-kóore tí a bá ṣe fún wọn ó lérè nígbà tá a bá délé. All the people of God passing through any stress or problem, any goodness done to them by anybody will definitely be rewarded. a ti sọ àwọn yẹn kọjá bẹ́ẹ̀ níbí yìí àwọn tí ò ṣoore fún wọn wọ́n ní ẹ̀yin ẹni ẹ̀gún ẹ̀yin ẹni ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ẹ̀gún sínú iná àjò òkú tí a ṣètò fún èṣù àti àwọn áńgẹ́lì. But this is the other side now. Here the statement goes, depart from me, ye accursed, into the unquenchable fire, everlasting fire, meant for the devil and his fallen angel. mo ti ṣe àlàyé pé ìpè méjì péré ló wà Bíbélì ẹ wá ìkejì ẹ kúrò lọ́dọ̀ mi ẹ wá ló ń ṣẹlẹ̀ lónìí lọ́jọ́ kan ìkejì adúpẹ́ ẹ kúrò lọ́dọ̀ mi ìyẹn ò ní jẹ́ ìpín tiyín lórúkọ Jésù ni. We have two basic calls in the Bible, come and depart. So today we have the call of come to me, but another time is coming when people will hear ẹ̀yin ẹni depart. ẹ̀gún yìí Ye this kì í accursed. ṣe pé bóyá ọjọ́ yẹn náà máa gẹ́gùn lé wọn lórí ẹ̀gún ti wà lórí ènìyàn nínú Ádámù accursed àti gẹ́gùn lé yín lórí mo ní kí a ṣẹ̀rọ ẹ̀gún orí yín àjẹ́ ká ṣẹ̀kọ́ rẹ̀ nítorí náà ẹ̀gún orí yín àwọn tá a ti gẹ́gùn lórí ló ń lọ sínú adágún náà ẹ máa lọ síbẹ̀ ẹ̀gún wà lórí yín ẹ jẹ́ ká ṣẹ̀rọ rẹ̀. Contextually, it was not. Jesus was not cursing them, or will not be cursing them afresh. Thank you. Afresh there. The only thing is that you people that have been accursed from Adam, and you refuse the message for your cause to be removed, then you will go where people that have been doomed they go. so èdè yẹn gan ni pé ẹ̀gún wà lórí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. The interpretation thereof is that Curse. there is a curse upon them. kódà They've inherited curse. tí ẹ bá wo àwọn ẹ̀kọ́ yẹn mo fi Kọ́ríńtì kìíní orí 16. 1 Corinthians chapter 16. èdè yẹn gan ni anathema ẹni ìfibú ẹni tí ẹ̀gún wà lórí rẹ̀. Someone that is accursed, that has failed to remove the curse. Adẹ̀wà gbé wọnú Bíbélì lọ àwọn owó dání ìfibú yìí
Who are the accursed in the Bible? Mo ní àwọn tó ń ja ogun tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ọjọ́ àlàáfíà. They are the people that shed blood in time of peace. Ní àkókò àlàáfíà tó yẹ kí wọ́n lọ́run làjà tó jẹ́ pé ṣe ni wọ́n ń jagun lọ́jọ́ àlàáfíà ẹni ìfibú ni. Instead of reconciling with God in time of peace, they continue to fight war like Joab. Nígbà tí Dáfídì ń làjà When tó ń David was ṣèpàdé àlàáfíà reconciling, tó ń jagun tó gbé ẹ̀tanú sínú ègún ló wà lórí ẹ̀ ó dẹ̀ kò tí ẹ̀ wọnú ìjọba kò lè wọnú ìjọba irú àwọn bẹ́ẹ̀ wọnú ìjọba. he was ó kù embittered. díẹ̀ kó wọnú ìjọba ìdímú kò wọnú ìjọba. He nursed malice. Instead of him to enjoy the government he fought for, he was not able to enter the government. Gbogbo àwọn tó bá kọ etí ikún sí òtítọ́ ègún ló wà lórí wọn. As many that neglect the truth are under curse. Kódà bàbá wa Paul gan tún láti máa fẹnu sọ pé àwọn tó gbé ìrere míì kalẹ̀ tí wọ́n bà ìrere jẹ́ the power of the gospel ní Galatia orí kẹ́ni. Paul ó ní says bí that ẹnikẹ́ni bá wàásù ìrere míì yàtọ̀ sí létà wàásù ó ní kó di ẹni ìfibú képe máa jà lórí ẹ̀ lọ. But anyone that tries to pervert the gospel or hold on to another view different from the scriptures, let him be accursed. In Bíbélì gan Galatians chapter jẹ́gun lé gbogbo 1. àwọn tó bá ti ń fọwọ́ pa Bíbélì dà tó ń yí Bíbélì tó fẹ́ kún tàbí tó yọ kúrò mẹ́. At the same time, those who thwart the Bible, who interpret the Bible to their own satisfaction, they are removing or adding to the Bible, they are under. So àwọn yẹn ló máa lọ sínú ìjọ àjò òkú. They will enter into the unquenchable Inú ìjọ fire. àjò òkú yẹn la ń sọ̀rọ̀ rẹ̀ nínú ẹ̀kọ́ tó kọjá tí mo ní a máa tẹ̀síwájú lónìí. Inú ìjọ àjò òkú. They will enter into the unquenchable fire. Ìyẹn ò ní jẹ́ pé ti yín o. May that not be your portion. So oore kan tí a lè ṣera wa lónìí. The only thing Kí a fi good we etí can sí do ẹ̀kọ́. ourselves is to listen to the teachings of the Kí a Bible jẹ́ kí ìrere wọlé. and accommodate the gospel into our lives, Káwa náà di arákùnrin Jésù. so that we also will be integrated in the brethren of Lónìí gẹ́gẹ́ Jesus. bí ẹni tó gba Jésù gbọ́. Today, as believers of Jesus, A gbọ́dọ̀ máa ṣoore fún àwọn ènìyàn Ọlọ́run tó gba we Jésù must gbọ́. continually bless or do good to Ẹnikẹ́ni tó bá believers. fi aago omi kan fún yín ní orúkọ pé ó jẹ́ ènìyàn Ọlọ́run ẹ gba èrè rẹ̀. As many that gives you just a cup of water in the name of the fact that you are saved, you will be rewarded. Kódà bàbá wa Paul sọ dáadáa nígbà tó ó sọ nínú ẹ̀kọ́ ẹ jẹ́ kí n lo Galatia orí kẹfà. Galatians chapter 6. Kí n fìyẹn kásẹ̀ èkó ńlẹ̀ tẹ́ bá ń kà á bọ̀ láti ẹsẹ̀ ìkẹfà títí di ẹsẹ̀ ìkẹwàá ẹ rí i pé èdè ńlá ló lò lórí àwọn ènìyàn Ọlọ́run pátápátá. He used a very strong language of Ẹ jẹ́ people ká of ka God díẹ̀ there. èdè méjì mo fẹ́ mú lò ń bẹ̀. Ẹ Want jẹ́ to ká make use of Galatia statement. orí ìkẹfà láti ẹsẹ̀ ìkẹfà. ṣùgbọ́n kí ẹni tí à ń kọ́ nínú ọ̀rọ̀ náà máa pèsè ohun rere gbogbo fún ẹni tí ń Ibi tó kọ́ ni. bẹ̀rẹ̀ nìyẹn. Let him who receives instruction in the word of God share all good things with his teacher, contributing to his support. Ìtọ́jú àwọn tó ń kọ́ wa ní Bíbélì, ìtọ́jú àwọn tó ń fi ọ̀nà ìjọba Ọlọ́run hàn wá, ká fún wọn ní ohun rere gbogbo, ohun rere gbogbo. To take care of those who teach us the word of Kò fún God, tẹ́ ẹ ṣe fún wọn tẹ́ ẹ ṣe jù. bless them with all good things of life. Ó wá tẹ̀síwájú pé n tí ẹ bá gbìn lẹ ó ṣe kéne. He continued by saying that whatever you sow, In you other reap. words, èso là ń gbìn, ara wa là ń gbìn èso fún, àwa ló máa ká gbogbo rẹ̀ nígbà tá a bá ti ń tọ́jú àwọn olùkọ́ni wa, àwọn tó ń ràn wá lọ́wọ́ nínú ẹ̀mí gbogbo ohun tó fi ń ràn wá lọ́wọ́ nínú ẹ̀mí pátápátá pé ká lè dọ́run, àǹbá àkọrin sí wa, àǹbá ṣe ohun gbogbo láti ràn wá lọ́wọ́ pé ká gbé wọn lọ́wọ́ sókè káwa náà fún rere fún wọn. À ń fúrúgbìn lọ́wọ́ ni, àwa ló dẹ̀ máa ká nǹkan ìgbà tó bá yá. Whatever we do to all the people of God that assist us in one way or the other to make heaven, whatever we do to them are seeds being sown. Ìgbà And we are going irúgbìn to ò ní reap. tán lórí ilẹ̀. Sowing we never cease upon the Ìgbà earth. ìkórè dẹ̀ ní tán lórí ilẹ̀. Neither harvest. Níwọ̀n ìgbà tẹ́ bá ti ń fúrúgbìn ẹ̀ kórè lọ́jọ́ kan. As long as you Yàtọ̀ sow, sọ́run you ẹ̀ are kórè going to rẹ̀ reap. ẹ̀ kórè rẹ̀ dáadáa nínú Apart from ayé. heaven, you will reap Lọ́run abundantly here. ẹ̀ tún kórè In rẹ̀. heaven as well, you will reap. Ìgbà tó wá dé ẹsẹ̀ ìkẹsàn. When it goes to verse Ẹ 9 jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹsàn àti ìkẹwàá. and ẹ má 10, sì jẹ́ kí agara dá wa ní rere í ṣe. Ẹ má jẹ́ ó rẹ̀ yín o.
nítorí àwọ̀ ó kà á nígbà tí àkókò bá dé. pé èso ohun tí ẹ ń gbìn ẹ ó ṣe kí ni o. a ó kà á bí a kò bá ṣe àárẹ̀. Your sowed seed will be reaped at the end. mo ti kàwé arákùnrin kan nínú ọ̀sẹ̀ yìí. I read a book of a brother this week. ó kọ sínú bíi testimony ni ó gbé jáde pé. It was like a testimony. arákùnrin yẹn ìyá ẹ̀ wà lọ́sítù ó fẹ́ lọ bá ìyá ẹ̀. The mother was in the hospital and he wanted to go and visit the mother. ó wá bá àwọn ohun kan tó gbé lọ bí oúnjẹ tó wà lọ́wọ́ ẹ̀ ó bá àwọn ọmọ kan tí ó jẹ́ pé wọ́n ní wàhálà ó dẹ̀ màmá yẹn ó ti ń pò káàkú wọ́n ti gbé sí intensive àbí kí náà ń pè ó ti fẹ́ dé kómà ní gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ̀ ló kó lé àwọn ọmọ yẹn lọ́wọ́ ó ṣáà ń lọ síbi tó ń lọ. As he was going, the mother was almost at the point of coma. àwọn tó fún He met some kids who are in wọ́n need. na sókè ọ̀run báyìí wọ́n nawọ́ sókè ọ̀run. Those children, he gave the gifts. They raised Wọ́n na those kẹ́ni yẹn gifts sókè. to heaven. ìgbà tó máa débẹ̀ When he got to the hospital, ẹni tán náà ti fẹ́ right off bó ṣe dìde Take sílẹ̀ off. fún She wọ́n ní rose. àwọn ọmọ yẹn ló nawọ́ sókè ọlọ́run pé ọlọ́run ẹni tó ṣoore fún àjọ ohun tó bá ń là á kọjá bá a ṣètọ́jú ẹ̀ ọlọ́run dẹ̀ gbọ́ lókè the kó children, kórè àbí kò kórè. it was realized eventually that the children raised up the gift to God, and God àwọn forget fúnpè ní you. nígbà tá a bá ti ní àkókò. When we sow, when we give, ẹ má we jẹ́ sow. ọ̀rẹ́ yín o ẹ Don't má be jẹ́ ọ̀rẹ́ tired. yín o Don't be ẹ tired. má dẹ̀ jókòó ti oore o ẹ má And jókòó ti kẹtẹ́ ẹ bá ṣe o má continue retí to pé o ṣe expect kankan o reward ṣe from kankan kò sí the sí kẹtẹ́ o person. ṣe tẹ́nìkan o ṣe rí o ṣe kankan o ṣe kankan má jókòó ti má máa retí ọpẹ́ kan. Your gift is not so special or unusual, uncommon. No, you should not be expecting, reciprocative power. I mean, from the person. gbogbo àwọn tó bá jẹ́ ènìyàn You might not thank you. àwọn tó bá gba Jésù tó jẹ́ èèyàn Ọlọ́run ẹ̀mí kan gbọ́dọ̀ bá kọ́ wọrin ẹ̀mí ọpẹ́ kí ni mo pè é. It is good for Christians to appreciate nínú ohun gbogbo whatever is given to us. In all things, we must tó o appreciate. lè ṣeré fún ẹni Ọlọ́run tó jẹ́ ni tó rí gbàlà tí ò bá dúpẹ́ ajálá ìmoore ọmọ ló máa jẹ́. You cannot do anything for a Christian without thanking you, appreciating. a gbọ́dọ̀ ní ẹ̀mí yẹn. You must have that spirit of ṣùgbọ́n ẹ appreciation. má jẹ́ ká dúró de aláṣehàn ìwé ilé tí Mátíù orí kẹfà sọ pé ó ní àwọn yẹn ti gbà á. But you should not be expecting What a thanks. Your motive should not be to expect thanks and appreciation. Otherwise, your wọ́n ní reward nígbà tí a bá ní already àkókò ẹ jẹ́ ká máa ṣoore fún gbogbo ènìyàn. Let's do good to ó all ní people, pàápàá àwọn ará ilé ìgbà. particularly those of the household of kí God. ẹnìyẹn àwọn tí èrè ẹ pọ̀ jù ará ilé kí ni mo pè é. The greater percentage should be from the household of ṣùgbọ́n God. torí Ọlọ́run wa kò ń ṣe àwọn onígbàgbọ́ nìkan ló ń fún lójò. But our God never gives rain to believers alone. torí bẹ́ẹ̀ lára wa náà gbọ́dọ̀ fi òjò That's why we must, ká jẹ́ kí òjò àti ìrì kó sẹ̀ lórí àwọn aláìgbàgbọ́. we must extend our focus gift wa also to àwọn ará unbelievers. ilé ìgbà. But most importantly, to those of the household of faith. so èrè rẹ̀ wà o. There is reward for that. ẹ kúrò lọ́dọ̀ mi Depart ye from me, ẹ̀yin ẹni ẹ̀gún. ye accursed. ẹ jẹ́ kọ́lọ́hún mẹ́pẹ̀ kúrò lórí yín o. Let God take away curse ẹ má from jẹ́ you. lẹ́sìn o. Don't be a tí religionist. èpè bá ti kúrò lórí yín ẹni ẹ̀mí ìjọsìn ẹ̀mí akẹ́kọ̀ọ́ abàlẹ̀ yín ẹ̀mí ìrẹ̀lẹ̀ abàlẹ̀ yín ẹ̀ẹ̀ní máa tako bíbélì ẹ̀ẹ̀ní máa jà lọ́jọ́ àlàáfíà yìí. If curse is removed from you, you will be loving. You will not be vindicating yourself. You will not be nursing malice or ṣé ẹ rí fighting in time of ẹ̀kún peace. orí ádámù yẹn ẹ jẹ́ ìlọlẹ́dẹ̀ Yorùbá ẹ̀mí òdì ni. The curse upon Adam, or Adamic curse, is the spirit of error. tó máa mú ní ṣe lòdì. It makes you to go contrary to the will of God. eléyìí tí Yorùbá ń pè ní àní àbẹ́ẹ̀dì mú ọ ni. That wà á kẹ́lí is pé èdè á máa error. mú ọ wà á máa tẹ̀ ṣúṣúṣú wà á máa ṣe lòdì wà á máa tẹ Ọlọ́run mọ́lẹ̀ wà á máa tẹ Bíbélì mọ́lẹ̀ wà á máa ṣe ṣá wà á máa hùwà ṣá bí wèrè. You will be under a bewitchment, Thank you. a spell.
and they continue to misbehave òun ni bàbá wa under sọ pé influence. àwa pẹ̀lú jẹ́ wèrè ní. That was why Paul said we were once men. ìyẹn ni Solomon sọ pé ìsìnwó ń bẹ nínú ènìyàn wèrè ń bẹ nínú ẹ̀ nígbà tó bá wà ní. And Solomon says there is insanity in man as far as he is seen in this world. so oore tí a lè ṣera wa ni pé ká rọra farabalẹ̀ ká mẹ́gun orí wa kúrò. All we need to do is to patiently listen to God and submit so that God will Kí a gbẹ́ kọ̀kọ́ wọlé. You hear the word of God and allow it to enter into kí your ni adé life. Jésù ládé ẹ̀gún lé lórí. Why do you think Jesus was crowned with kó má bàa rú power? ẹ̀gún ni. For you not to be a ìfibú ni ẹni tí a gbé kọ́ orí igi. because it's he that hangs upon the tree. a lè gbé kọ́ orí igi èpè mọ́. And he was hanged on the tree. èpè ò ní jà ọmọ lórúkọ Jésù Olúwa May you wa. not be under a curse so again. ẹ̀gún yẹn ló máa ti àwọn tí ò bá ti gba ẹ̀rọ rẹ̀ lọ sínú adágún iná ìjọ òkú. The same force or influence of curse will lead those people to everlasting fire. so jẹ́ kí n bọ́ sínú ẹ̀kọ́ òní báyìí. Let's switch on to inú àkọlé tó wà lọ́wọ́ wa. in our iná outline. ayérayé tàbí iná àjò òkú. Everlasting. Gẹ́gẹ́ bí Mark orí kẹsàn-án verse 48 iná ayérayé tàbí iná àjò òkú wọ́n pè ní èdè Gíríkì ní Gehenna that's Matthew 5:22 àwọn èdè tó gbé jáde nìwọ̀nyẹn Matthew 5:22 tàbí furnace nínú iná àwọn èdè Bíbélì tó gbé jáde nìyẹn Matthew 13:42 or 50 furnace ibi tá a dáná sun inú àgbàyàn. Like a frying pan. Thank you very much. Ẹnìkan ló sọ ó ní Brondus ló sọ ó ní kinní kan ló dájú o ìjìyà ayérayé wà fún gbogbo ẹni tó bá ti kọtí ikú sí ìrere ó ní bóyá wọn á dáná lé wọn lórí o wọn ní dáná lé wọn lórí o ó ní ìjìyà ayérayé ṣáà wà torí àwọn tó ń jẹyàn ẹ pọ̀ pé kò sí náà. Yeah, see, because there are so many school of thoughts that negates continuous fire or burning that is everlasting. But this man now of God is saying that we should drop that one. One thing is certain, that there is everlasting punishment for those who neglect the gospel of pé Jesus. ìyà yẹn dẹ̀rẹ̀ òun àti iná wọn ò yàtọ̀ síra gbé iná lórí. That the suffering pé torí Jésù ò lè fèdè ṣeré. is likened to fire. Jesus never tó tẹ́ played bá with ní wọn ò words. dáná ẹ ti mọ̀ pé èdè Jésù yẹn àti n tó máa ṣẹlẹ̀ sí ẹni tó bá ti kọ ìrere sílẹ̀ òun àti iná ọmọ ìyá ni wọ́n. So even if they want to controverse the issue of fire, now they should also understand that the suffering that is reserved for those who neglect the gospel will be synonymous to fire, burning somebody. mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá mo ní Martin Henry sọ wípé ó ní tó o bá tẹ̀ nítorí èrè tó o máa gbà láti máa ṣe ohun tí Bíbélì wí tàbí kó o ṣoore torí ìbẹ̀rù iná ó ní ká ṣe rere. Martin Henry said kò má that ronú èrè ṣùgbọ́n torí pé iná wà torí ìjìyà wà lẹ́yìn ayé ó yẹ kó o torí tẹ bẹ́ẹ̀ kó o ṣe rere. that even if you will not do good because of the reward, you don't need any reward. But you should do good because of the judgment ahead, the suffering ahead. Produce yẹn wá ní kò sí tí a lè fi ìjìyà ayérayé yẹn wé nínú ayé báwọn olùkọ́ Bíbélì ò ní èdè tó fi lè ṣàlàyé ìyà yẹn so kò ní àkàwé o ìjà yẹn ò ní àkàwé o bí ìgbádùn ayérayé bí Paul ṣe sọ pé ó ní mo ṣírò rẹ̀ pé ìyà àkókò yìí kò tó fi ṣe àkàwé ògo tí bẹ́ẹ̀ náà ni ìyà ayérayé kò ṣe é ní àkàwé láyé o kò ní comparison láyé. Now he's saying that there is the issue of that everlasting fire. There is nothing you can liken it to. It's only that linguistically, that is in language, the writers of the Bible, they don't have the actual word that could capture it very well. That's why they present it the way they present it. tẹ́ bá farabalẹ̀ wo Bíbélì ẹ rí i pé ìgbà míì pàápàá tẹ́ bá dé nù fi hàn wọ́n ti ẹ̀ pọ̀. To get to the book of the Revelation, for instance, kí ló ń jẹ́ òkun díngí. the sea of glass. kí ló ń jẹ́ bẹ́ẹ̀. When kí ló John ń jẹ́ was òkun díngí nínú ayé presenting yìí.
heaven, kò rí the bó ṣe street lè of heaven. ṣàlàyé. He didn't know how to Kíní present yẹn it tán, ó adequately. dán bíi díngí. But the street was shining like a mirror. Ó dàbí ìgbà tán bá da omi sínú gíláàsì gbogbo rẹ̀ wá. Kò ní èdè. Kò ní èdè. It was Ó dìgbà bá sparkling. délé kékeré yẹn tó yé wa kí lẹ́mọ̀ tó ń jẹ́ òkun díngí. Then, sea of glass is beyond the description, basically. Ìgbà tó tún àṣàlàyé ó dán ó dàbí jasperi. It was Ó mọ̀ pé shining Jasperi like ti dán. jasper. Kò ní èdè ó ń wá ohun gbogbo èdè tó lè lò tó fi máa jẹ́ kí àwọn olùkà bíbélì ká mọ̀ bíbi tá à ń lọ ṣe dán tó. Bẹ́ẹ̀ ni bákan náà èdè tá a lè lò káyà wa já ká mọ̀ pé iná àjò òkú òṣèbí téèyàn ń lọ ní àwọn olùkọ́ bíbélì fi gbé kalẹ̀. So, John was trying to use languages that could be understandable, particularly for the people in the Middle East. Yeah. Thank the you very same much. thing, the issue of hell or everlasting fire, the writers will use the language that could be at home with our understanding. Ṣé ẹ rí Gíánà yẹn wọ́n ní ibìkan tí wọ́n máa ń kó lẹ́sibẹ̀ tí náà ìkú lédè Gíríkì so òun làwọn ajẹ́rìí fún àpẹẹrẹ olùsọ wọ́n máa ń sọ pé ìbílẹ̀ ìdálẹ̀ sí ni kò sí náà kan níbi kankan Ọlọ́run níjẹ́ kó débi iná o. Now, Guyana in Greek is a place of consistent burning. Iná ẹ̀bẹ̀ wípé Like where you dump refuse Regularly, and the fire 24/7. burns 24 hours there. so òru àwọn yẹn ló wá ń sọ wípé àwọn Júù gangan pé wọn ò mọ nǹkan kan nípa Gíánà. Now they were now saying that the Jews are ignorant of the word Guyana, pé wọn ò mọ̀ gẹ́gẹ́ bí ibi ìjìyà ayérayé. and they didn't know it as a place of everlasting ṣùgbọ́n nígbà tí àwọn suffering. olùkọ́ bíbélì bẹ̀rẹ̀ sí ní tú ìwé àwọn Júù But when the Bible scholars now started wọ́n ń pèwé kan ní penetrating Samuel the passages. Jews' documentary, ó wà nínú ìwé ọwọ́ wa yẹn volume 2 page 314 torí ẹlòmíràn wa lè tẹ́ bá ẹ lè sáàṣì ẹ̀ débẹ̀ wọ́n ní ó fi hàn gbangba ó ṣàlàyé ẹ̀ gbangba wípé Júù mọ̀ nǹkan tó ń jẹ́ Gèhánà pé ibi náà jókòó wà láyérayé báwọn Júù mọ̀ yẹn dáadáa. that Wà nínú the èdè wọn. Jews were convinced and they know that there is a place called Guyana. After all, an unbeliever is a refuge. Àwọn kan tún ń sọ àwọn kan náà tún gbèdè jáde pé no pé tá a bá ń sọ pé iná àjókòó wà pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Some people believe outrightly that there is nothing like everlasting fire, ìdí ẹ̀ ni pé unquenchable fire. wọ́n ní àwọn metaphysics wọ́n ní téèyàn bá ń jẹ ìyà máa ń dópin lọ́jọ́ kan láwọn metaphysics pé ìyà máa dópin lọ́jọ́ kan. The metaphysics, they are intellectual wits, they are educated people. They went into philosophy and they want to believe that there is no suffering that has no pé ó máa termination. dópin. It will come to an end one day. eléyìí tí a sọ Jésù ṣàlàyé ẹ̀ pé iyọ̀ pé ẹ fi iyọ̀ sí iná eléyà iyọ̀ máa ń preserve nǹkan iyọ̀ máa ń preserve nǹkan. But this type of fire is continuous. It doesn't have an end. There was application of salt there to preserve bí ẹbọ anything Jésù there. tí a fi yọ̀ dùn tí ò fi ní ìdíbàjẹ́. Just like that very offering of Jesus Tí a that was fi iyọ̀ dùn. seasoned with salt tí ò ní without ìdíbàjẹ́. blemish and corruption. ẹ wo Mark orí 49 verse 49 Mark 9:49 ibẹ̀ ni a ti yá èdè pé ẹ fi yọ̀ everyone shall be salted with fire. iyọ̀ nítorí pé olúkúlùkù lẹ́ ó fi iná dùn àti gbogbo ẹbọ lẹ́ ó sì fi iyọ̀ dùn. For Ẹbọ everyone Jésù, shall be àfihàn. salted with fire. àwọn tó ń lọ síbi ìparun yìí àá fi yọ̀ sí. These people going to destruction will be seasoned with salt. ẹbọ ti Jésù ó níyọ̀ òun ló fi jẹ́ pé ẹ̀mí mímọ́ rẹ kò rí. The offering of Jesus was seasoned with salt. That was why he never saw corruption. ẹni bá dẹ̀ máa lọ síbi iná àá fi yọ̀ dùn wọ́n àá fi yọ̀ sí wọn lára báyìí kò wọ́n á máa jó ni kò ní wọn kúkú ní ikú is continuous. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ ìpín tiyín o. The people that will sink into hell there will be seasoned with salt, so that the fire will not be ṣé ẹ rí extinguished. àwọn ọba kẹ̀dẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbórí rò ṣé ẹ rí èdè Bíbélì
gbogbo àwọn èdè Jésù gbáǹkọ́gbìn ni ó gbé ìkẹ́ ìpamọ́ tó o bá wọnú ẹ̀mí kò ní yé ọ. The issue is that Jesus' teaching is highly mysterious to a carnal man. Except you get dissolved into it, you might not comprehend it. Kódà èmi ò lè yí ọ tó bá padà sí májẹ̀mú láéláé. And some remains very naughty. Torí gbogbo tó wà níbí pátápátá ni a ti sọ ìyà Jésù tẹ́lẹ̀ àti ẹni tí ò bá dẹ̀ ti wọnú ògo yẹn suffering continues. Some of the teachings will remain a mystery until you come to Jesus and then retreat to the Old Testament. Then you can be able to decode them very well. Fún àwọn kan mo sọ díẹ̀ níjẹ́ tó kọ́ ṣàlàyé ẹ̀ lónìí àwọn yẹn wọ́n gbà pé Ọlọ́run ti dáa jù bẹ́ẹ̀ àwọn yẹn gbà pé Ọlọ́run dáa gan. Some believe that God is so good to destroy his handiwork. Kò lè fìyà jẹ yàn. God cannot touch us somebody to that point. God is so good. He's benevolent. God is benevolent and he cannot destroy his handiwork. Those people are ignorant of the Bible. There is one thing they lose in the Bible. They should not lose the sight that though God is benevolent, at the same time God is God of justice. Why did he drive? Why did he drive Adam away? And he places a fairly sword at the road to the tree of life. He didn't give him chance to enter there. Why? They never comprehend God that wicked people were directed to hell and the other nations that knew not God. I said that something got lost in the Bible. That is why the gospel is more or less becoming a religion, and many believers and ministers are short-sighted about it. What was the essence of Jesus coming to the world? In fact, God's everlasting judgment was discharged on Jesus because God is good. He never wanted to spoil his handiwork. He has spoken and his word must be accomplished. The judgment must be pronounced and someone must bear the burden. That was what brought Jesus to come and suffer. It was not actually the stabbing and the attack on the flesh. Those ones are the introduction or beginning of his suffering. Where Judas conspired against him was the beginning of his suffering. It was actually the beginning. In fact, the climax of all the problem is in hell. That Jesus replaces me in all dimensions. With his own life. Mo ti bọ́ lórí igi àgbélébùú lóru ibi lọ. Gbogbo ìdájọ́ pàdé lára rẹ̀. Mo ti bọ́ lórí igi àgbélébùú lóru ibi lọ. Àwọn oníwàásù kan ẹ má bínú sí wọn kò yé wọn ní o. Some preachers wọ́n sọ yẹ Ọlọ́run didn't understand. Irú àwọn wọ̀nyí náà ni. Àwọn oníwàásù mi tó jẹ́ pé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run wọ́n ṣẹ̀kọ́ ìgbàlà wọ́n ṣẹ̀kọ́ dáadáa ṣùgbọ́n àṣírí ò tí ì yé wọn ẹ má bá wọn jà ó tó fẹ́ máa jí wọn. There are some who are saying so fighting about it. Ọlọ́run tó dáa ju pé kó gbé Jésù lọ sọ́run àpáàdì. That God is so good tí Jésù bá lọ sọ́run àpáàdì take kò sí Jesus to ìgbàlà. hell. But if Jesus didn't go to hell, there is no salvation. Kò sí ìgbàlà.
No salvation. tí a bá dá lẹ́jọ́ a ó dá yín If he lẹ́jọ́. was not judged, you will be judged àbí kí eventually. lèdè tó ń sọ ó nítorí ìdájọ́ ni mo ṣe wá sí ayé. Say, because of judgment I've come to the world. ó ní sísìn ní ìdájọ́ ayé. Right now it's judgment of the world. bọ́lá ti rí ìdájọ́ ayé. Where do we get the judgment? nígbà tá a dá lẹ́jọ́ la dé ayé lẹ́jọ́ ó ní When he èmi was judged, the tí a world bá was ti lè judged. gbé mi sókè máa fa ìyókù. But for me, when I'm lifted up, I will draw ó men ló ń unto sọ ní ikú myself. tí yóò kú ikú ìdájọ́ ló kú. The scripture says he was prophesied ìdájọ́. about the type of death he òun would láti die. fi yọ̀dún ẹbọ He ẹ̀. died under kékeré the ní judgment màmá bá of rí ìdè God. bàjẹ́. That was why his Mo ń sọ suffering àwọn was oníwàásù ceased with ìmọ̀ Saul. ẹsẹ̀ bíbélì That do not see àjíǹde corruption. wọ́n máa sọ̀rọ̀ àjíǹde pé ẹnumọ́ rẹ kò ní rí ìdìbàjẹ́ ó ní sáàmù tó sọ̀rọ̀ ọ̀run bọ́ọ̀nì ìdìbàjẹ́ ṣé bọ́ọ̀nù àpáàdì ìdìbàjẹ́ wà wọ́n gbàgbé pé pétérù sọ pé ikú kò ní agbára láti tí ò bá débẹ̀ bó ni ikú ń gbé kó wà lọ́run àpáàdì You see, ikú ayérayé nìyẹn. that you will not allow your handsome son to see corruption, to decay. In the actual sense, we have that very corruption in her, and death was not capable of holding him captive in her. kò lè mú mọ́lẹ̀ Death cannot hold him lórí ìjà captive. àgbélébù àkàámọ̀ àwọn olúre kọjá. At the cross, he was numbered among the transgressors. ẹ má gbà ẹ padà kẹ má tiẹ̀ ló sáà ẹ padà sí gbogbo Mósè. Go to the Old Testament. kí ni ìtumọ̀ ẹ bọ́ Moses, sísun. what of the burnt offering? What does it kí ni imply? ìtumọ̀ ẹ bọ́ sísun. What does it imply? àásùn dèrú It will be born to ashes. àásùn dèrú It pátápátá. will be born to ashes. ìdájọ́ nìyẹn That's judgment, final judgment. ìdájọ́ nìyẹn. Final judgment. àápa ní ẹ̀yìn ibùdó Yeah, àásùn and will be dèrú killed. This is beyond, ìdájọ́ nìyẹn. and to be burnt into òun ashes. dẹ̀ ní ẹbọ sísun. gbogbo And ẹbọ he bíbélì was pátá the òun burnt Jésù of olùgbàlà. Jesus. kí ló lọ ṣe nínú Represents àgbà yín. all the offerings. kí ló lọ ṣe nínú àgbà yín. Why? What did he go to do ẹbọ in the jíjẹ frying pan? tán gbé sínú àgbà yẹn kí ni ìtumọ̀ rẹ̀. That very meat offering gbogbo inside eléyìí frying sọ pan. ìyà Jésù tẹ́lẹ̀ kí ni mo pè é. All Ìyà this Jésù tẹ́lẹ̀. indicate Jesus suffering. Let me take it this way tó bá lè gbé Yorùbá. The demand of justice has to be met. That God is a just God. It has to be met by making Jesus to see hell, by making Jesus to suffer in our place. Òun ló fi gbogbo ẹnu sọ wípé ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi tó bá gba ẹni tó rán mi gbọ́ oore ikú kọjá ó bọ́ sí. iye Ohun tí òfin sọ pé tàbí ohun tí ìdájọ́ ní a ó ṣe òun náà la gbọ́dọ̀ ṣe. Ìbàjẹ́ Jésù ló ọ̀dọ̀ Jésù ló fi sí. So Ọlọ́run mú ṣe dáadáa kó má bàa ṣẹlẹ̀ sí wa. kílẹ̀ ìṣòfin lágbára lé yín lórí mọ́. Why kí do náà you ṣe lè think ká the ẹ̀sìn devil has no authority Ọlọ́run ti over parí you? ìdájọ́. Because God Kò has sí pàdé finalized ìdájọ́ lórí ayé yín judgment. mọ́. No more judgment upon you. Kò sí pàdé ìdájọ́ mọ́. No more juries. Together À ń against you. ṣàṣìṣe tí ò bá ṣe bẹ́ẹ̀ wọ́n dúró lẹ́nu bòdèdè wá. We made the mistakes every day. Otherwise, the panel of Somebody has judges will be been there. judged. Because God will be unjust. Kó dá Jésù lẹ́jọ́ ká tó wá dá yín lẹ́jọ́. torí pé ẹnìkan Ọlọ́run ti dá lẹ́jọ́ ìdájọ́ ò lè wá lẹ́ẹ̀mejì. Àwa jẹ́ pé Ọlọ́run yẹn gan aláìsòótọ́. God will be wicked to judge you again after he has been judged. Ọlọ́run àwa jẹ́ ìkà kó tó dá yín lẹ́jọ́ lẹ́yìn ìgbà tá a ti dá ẹ̀gbọ́n wa lẹ́jọ́. A parí ìdájọ́. Mo ló fi ń sọ ẹni bá The gbọ́ judgment ọ̀rọ̀. has been finalized. Nínú ọkàn Ọlọ́run Jésù lẹ́ni ìkẹyìn tí a máa dá lẹ́jọ́. Of course, in God's eternal plan and purpose, Jesus should be the last person to be judged. So ibẹ̀ la parí ìdájọ́ sí. Judgment was finalized on him. This is the language I'm bringing out to you. Ohun tó bá lè mú Jésù díjú ẹ̀ tó díjú ẹ̀ látòrí igi àgbélébù tí Jésù ké tọ́lọ́run ò dáhùn. Whatever that will make God to feign ignorance of Jesus' existence Ẹ̀yin náà on the cross. kò sẹ́ni tí ó mọ̀ pé Jésù ké Jesus cried and God didn't reply. tí a kà á máwọn olúre kọjá. He was numbered among evil men. Ara wọn ni ọ́. You are among them. Onísàmù tún gbé pé a kà á mọ́ àwọn tó lọ sí ihò. That's Psalm 88. Again in Psalm 88, Jesus was numbered among those who are in hell. Ẹsẹ̀ kẹrin tí ìkejì ó ní ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára kíkan. God's undiluted judgment and anger
stick to me. ìgbà tó dé ọ̀run àpáàdì ló bẹ̀rẹ̀ sí ní ké. When he got to hell, he was crying. ó àfiṣẹ́ ìyanu rẹ̀ hàn ní ipò òkú tọ́lọ̀ ń dákẹ́. And God was apparently silent. Don't play with that. The only good you can do to yourself is to hear the word of God and accept Jesus. Anybody tó bá kọ Jésù sílẹ̀ ó rọrùn. Anybody that declares the Lord Jesus is in trouble. Tó dákẹ́ lórí Jésù olùgbàlà. He was silent concerning Tí ò Jesus. dá sí. He didn't intervene. Tí ò dá sí. Practically silent. Títí a fi sìnkú rẹ̀. Till Jesus was buried. Ó sọ̀kalẹ̀ sí. He went down to hell there. Torí a ti fi yọ̀dún. Because he had been seasoned with salt. Òun làwọn ọ̀run fi jà fún àjíǹde. That was why the heavens fought for his resurrection. Kí lọ́lọ́run ṣe? What did God do? Ọlọ́run ló gbẹ́jọ́ rẹ̀ ro. God pleaded his cause. Torí ẹbọ mímọ́ ni. Because he was a holy sacrifice, devoid of sin, devoid of iniquity. No guile in him. He was judged by the accuser. So remove this filthy garment off him. It was removed off him. He was removed. They all rejoiced greatly. Because he has garmented me. Isaiah 61 nìyẹn. In Isaiah 61. That's why when he went to paradise there to bring a sample of the virtuous seed, he went there to deliver the captive. Those who are technically confined in paradise below, and none of them were given the privilege to get to heaven, to get above. He went there to release them. When he got to the entrance, the gatekeepers, they queried him, challenged him, who are you? Say, I am the captain of the host. Simply because he had been ornamented gloriously. And that was actually what has extensively made us righteous in Jesus Christ. So if it were left for you and your handiwork, you will melt into hell gently. His righteousness is as fruit of abundance. We become God's righteousness in him. In fact, no more offense in our life or our account. God sees us as if we never committed sin. The way God sees Jesus is the way God sees you now. So if you don't accept Jesus, you are in trouble. But if you accept the Lord Jesus Christ, you are most fortunate. You might die at any age. You are not misfortunate. But if you regret the Lord Jesus, God closed his eyes. And Jesus cried, say, dogs surround me. In Psalm 84, you see that word he heard. He groaned, he heard, he cried there. Just like Jonah cried in the belly of the fish. Say, I faced in the direction of Jerusalem. And my voice was heard from God's holy temple. And God was wrathful. He rose. And smoke escaped from his nose. He bowed the heaven. He declared the earth to tremble, earthquake. He shook the foundation of hell. He shook the foundation of hell. Àwọn researchers kì í ṣe ìṣe research àwọn olóṣèlú ká tẹ ká dáadáa ẹ̀yìn kan ti lè kárí ní wọn kan mẹ́mọ̀ wọn mẹ́wàá lọ sí ìsàlẹ̀ wọn kan hẹ́ẹ̀lì ní ìsàlẹ̀ tó bá rò pé hẹ́ẹ̀lì tó wà ní ìsàlẹ̀ o wọ́n ti kàn. The Russian explorers discover hell. Wọ́n ti dé hẹ́ẹ̀lì o. That is, science discovers hell. Tó bá ní náà sí náà wà ní ìsàlẹ̀. He will say there is no fire, there is fire below. Àlàyé yẹn ni mo ní kéèkà ṣe kó yí ọ dáadáa.
so kó má fetí sí ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Don't play with it. It's a very serious issue. ìwọ ni kó ń gba Don't Jésù listen to them. má dán lọ́n wo. Don't tempt God. ẹnu tá a gbé kalẹ̀ tó fi máa bọ́ Jésù olùgbàlà. Jesus is the standard of escape. kò sí nǹkan Accept him, you are free. kì After í all, ṣe iṣẹ́ ọwọ́ rẹ it's not your kì í ṣe handiwork iṣẹ́ rere rẹ or your gbogbo goodness, òdìmọ̀ Jésù but olùgbàlà. simply because you acquaint yourself with the Lord létí Jesus. ẹ̀kọ́ aṣẹ̀rò You listen to the ègbú teachings, kúrò lórí rẹ and curse is removed off ẹ̀mí you. tó ń lò ẹ̀mí ẹ̀ṣiṣẹ́ ló sì ń lò ọ́ tó ń tẹ̀ wù tó ń tẹ̀lé ayé bó ṣe wọ̀ gbùrù tó ka Jésù sí iná ló lọ ta rárá. But the spirit of error, of bewitchment, of spell, misleading you contrary to the will of God. Then If the person ẹ̀kọ́ dies, yìí. you will enter into hell. ẹ parí ẹ̀kọ́ yìí mo ti padà sí Matthew 24 àbí 21 25 verse 41. Matthew The last 25, verse 41. The last part of it is the conclusion of this lecture, and that is iná ayérayé iná àjò òkú tí a pèsè sílẹ̀ tá a pèsè rẹ̀ fún. nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé For who? ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ègún sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Àti Then he will say to those at his left hand, Be gone from me. Metaphysicists, sociologists, call them theologians. Tana Ọlọ́run dá náà ṣé ènìyàn ló lóun dá fún. But this fire was originally structured or built for the devil and the fallen angels. Kò sí nínú ọkàn Ọlọ́run rárá pé èèyàn máa wọ náà. It was not actually Kò sí God's nínú ọkàn eternal Ọlọ́run pé plan èèyàn and máa wọ náà. purpose for Kò sí man nínú to ọkàn rẹ̀ kò ní enter lérò. into hell. God never conceived that. Torí bẹ́ẹ̀ ìgbà tí ọ̀rọ̀ iná dé òun ló ṣe ṣètò láti fà wá jáde. And so when the issue of fire comes to play, God planned on how to rescue us. Jésù wọnú ẹ̀. Jesus entered there. Ó wọnú òkùnkùn lọ. He entered into darkness. Ká má bàa wọnú òkùnkùn. That he will not enter Ó into wọnú iná darkness. yẹn lọ. He entered into Kókó wá darkness jáde. to deliver Àwọn tó us. kọ àpárádìsè tí wọn rọnà wọlé ó lọ bá wọn ó gbélẹ̀kùn jáde ó ní ẹ tẹ̀lé mi ilé yá ilé yá. He released those who are in paradise below, and they followed him. Tó ẹni bá wọná fúnra ẹ̀. So if anyone Ètò eventually enters into ìyẹn ò ṣètò fire, Ọlọ́run fún ayé rẹ. that could be termed deliberate action. God's plan and purpose is not for you to enter into Kò ní lẹ́tọ̀ fire. fún ọ bó ṣe wà yìí. God Sọ hasn't fúnra that rẹ. in Mi ò mind. ṣèrò iná. Say, I don't belong to Sọ bẹ́ẹ̀ fire. fúnra rẹ sẹ́. I don't belong to Ó fire. ṣètò ọ̀run àpáàdì tàbí iná àjò òkú fún mi. Oh God, you never planned Èṣù náwó ẹ̀ fire sókè for kó fẹ́ me. rí ọ. Èèwọ̀ ènìyàn náwó ẹ̀ sókè. So, is there any devil here? No. Ẹsẹ̀ yẹn ni kò But human beings, iná yìí tá a pèsè rẹ̀ fún. this fire àti àwọn áńgẹ́lì rẹ̀ Èṣù àtàwọn áńgẹ́lì ẹ̀ ló àti àwọn dájú. áńgẹ́lì Kì í ṣe fún èmi. it is Prepare not for for me. Èṣù àtàwọn Devil áńgẹ́lì ẹ̀ and ló his pèsè angels. But for the rẹ̀. devil Not for and me. his angels. Not for me, O God. Fire is prepared for the Ìmú díẹ̀ díẹ̀ ẹ padà sí verse 34 Matthew 25 verse 34. nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà lé ọwọ́ ọ̀tún rẹ̀ pé ẹ wá ẹ̀yin alábùkún fún bàbá mi ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. Tálá ṣètò ìjọba fún ènìyàn. Ènìyàn. Mo ní tálá ṣètò ìjọba fún The ènìyàn. kingdom of God is prepared for you. Is for you. So The jẹ́ kó clear. kingdom is for man. Is for human Éfésù being. orí ìkíní. In Hebrews chapter 1, Éfésù Ephesians chapter 1, ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹrin sí ìkarùn kákan wò verse díẹ̀. 4 to 5. àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé Yes. kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú Kí rẹ̀ nínú ayé tó ìfẹ́. bẹ̀rẹ̀ kí là á yàn wá kí a jẹ́. mímọ́ Word Àti began, kí we a máa have wà been níwájú chosen, rẹ̀. Ó predestined yàn wá kí a Chosen máa wà níbo. to be holy Níwájú and rẹ̀. be Kí ayé ó present tó. before the world Kí ayé began. ó tó ṣe kéne. Before the world began. Kí wọ́n má rí wí sí wa. So that there will be no accusation. Are you listening to me? There will be no guilt or Kí ètò condemnation. wa lè ṣe ẹ fọwọ́ dábẹ́ yẹn. Mo ń bọ̀ bẹ́ẹ̀ o. Fọwọ́ dábẹ́ yẹn kẹ́mọ̀ kọ́lọ́hún kò ní di ètò ẹ̀. Colossians chapter 1 verse 20. In Colossians chapter 1 verse 20. Kẹ́mọ̀ kọ́lọ́hún kò ní di ètò.
that God is behind his program. àti nípasẹ̀ rẹ̀ nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà a bá ohun gbogbo làjà. lẹ́yìn tó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. àwa fi ẹ̀jẹ̀ gbélébù parí ìjà mo ní nípasẹ̀ rẹ̀ nípasẹ̀ wọn ìbá ṣe ohun tí ń bẹ lé ayé tàbí ohun tí ń bẹ lé ọ̀run mo lọ lóde yẹn. àti ẹ̀yin tí ẹ ti jẹ́ àlejò àti ọ̀tá rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tá Ọlọ́run rí lé ọkàn yín nínú ọkàn yín ní iṣẹ́ búburú yín nínú iṣẹ́ búburú tá à ń ṣe. ẹ̀yin ló sì bá làjà àtiwá bá nísinsìnyí yín làjà nísinsìnyí. nínú ara rẹ̀ nípa Nínú ikú ara rẹ̀, nípa ikú bí tí mo lọ fẹ́ dé yìí o. láti mú yín wá iwájú rẹ̀ ní mímọ́ kí ètò Ọlọ́run kó ṣẹ òun àwọn ọmọ mi fi kọ́ ló pé bá mi jó wá yìn bàbá. ètò Ọlọ́run ṣe tó kí ẹ lè wà níwájú rẹ̀ ní mímọ́. àti aláìlábàwọ́n Ṣé ìbẹ̀yìn ètò ayébáyé kí ẹ wà níwájú rẹ̀ ní kí ni o ní mímọ́. mímọ́ àti àìníbàwí aláìníbàwí ètò ayébáyé lò. tó o bá ti gba Jésù kò lè ṣe tó tó máa wá sọ pé bá mi jó wá yìn bàbá. ètò Ọlọ́run ṣe ìwo mi bàbá gbé sókè bí tàgbàhùn rere òróró títún ní Jésù dá lémi ní orí àgbìn mi nílé Olúwa Bíbélì ṣẹ mọ́ mi. so the moment ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti gba Jésù gbọ́ àárà yín padà nínú ọkàn yín nínú iṣẹ́ búburú ẹ wá lè wà ètò yẹn á wá ṣe pé Ọlọ́run ò ní rí ọ báwí kò ní rí ìbàjẹ́ láyé rẹ mọ́ kò rí àbàwọ́n kankan níbẹ̀ mọ́. bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́ kó wa máa bá gbàgbọ́ nínú lókù. The blood of Jesus was capable and efficacious so much that he was able to reconcile all things both in heaven and earth. bẹ́ẹ̀ni And the blood was able to take us to God's presence, to present us spotless, blameless Thank you. before God, ètò holy, ayébáyé as ṣe white as snow. tó o bá dọ̀dọ̀ Jésù ètò yẹn ò ní ṣe. So if you don't get to Jesus, that very prophecy will not be fulfilled ẹ in wá your padà life. sí Éfésù báyìí kẹ́kọ̀ọ́ máa yé o. Let's go back to Ephesians. àyàn yín láti jẹ́ mímọ́ You have been chosen to be holy without blame or máa ká spot, lọ and to stand before him. gẹ́gẹ́ bí a ti yàn wá. ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ sí ìsọdọmọ kí la yàn wá tẹ́lẹ̀ fún. ìsọdọmọ sọyìnbó ẹ òyìnbó gan gbèdè jáde Yorùbá máa ń kéde jẹ́ ńgbà mí má bínú o. For he foreordained us, destined us, èdè yẹn nìyẹn foreordained us àyànmọ́ wa kí ni mo gbé máa kà. We were destined to salvation. planned in love for us, yes. to be adopted as his own children through Jesus Christ. ṣé ẹ rí èdè adoption bẹ́ẹ̀ ni kì í ṣe ilé ìtẹ́ ẹ lọ máa lọ sí hospital tẹ́ ẹ máa rí ọmọ kan tó ń kọ̀ lẹ̀ wọ́n máa sáìn ìwé rẹ̀ tẹ́ ẹ máa sáìn kó lè ti yẹn kì í ṣe irú yẹn ni place kò ti fi ṣẹ̀kọ́ yẹn ti pẹ́ you are you are placed in the place of sonship ìpele mẹ́ta ni ní Israẹli tẹ́ bá ti bí ọmọ is a baby títí di ọdún méjìlá máa wọ temple tó bá ti pé 30 years he will be placed as a son ó tó bàtà bàbá rẹ̀ ń wọ̀ ìyẹn ló ṣẹlẹ̀ ní ọjọ́ ìrìbọmi Jésù ó wọ bàtà bàbá rẹ̀ mo la ṣe dáhùn lọ́rùn pé èyí yìí ni ẹni tí ìjọ yẹn ìgbà tó wá jíǹde kúrò nínú òkú gangan tí ọjọ́ àràpadà ṣẹlẹ̀ ìjọ yẹn ló gbọ́ ọmọ tẹ́ ẹ bá ti gba Jésù tá a fà yín jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ ètò Ọlọ́run ṣẹ ẹ wọ bàtà bàbá ní Paul fi bàbá gbogbo wọn ló pariwo ẹ bàbá jẹ́mi má jẹ́ kí mi dàrú. Now, the issue of adoptionship here is not just a mere signing document as we have it today. It's a matter of becoming like God himself. Thank you. That is, putting you in his own place, side by side. And that was actually what happened to Jesus Christ when he was baptized, or practically when he rose from the dead. And that was the day he became the Son of God, he became the place Father. as a sonship. Paul kébò sí ẹ. Paul emphasized bẹ́ẹ̀ni Ọlọ́run ló ń gbénú yín. that the Spirit of tí a God dwells fi in pe you, Abba. which give us the privilege of shouting, ó ní Abba bẹ́ẹ̀ ni Father. bá jẹ́ ọmọ. That if you are children, èdè yẹn gángan nìyẹn àrólé ni yín ye are heirs, àjogún ni yín even joint heirs, àjùmọ̀jogún pẹ̀lú. and joint heirs with Christ. so bí a ṣe rí Jésù la ṣe rí. As Jesus is seen today, so are we. bàbá Paul ní àbí bàbá Jòhánù ní
ẹ má wọrí o ayé lè máa mọ̀ yín o. Say, the world might not know you, ọmọ Ọlọ́run ni ẹ̀yin ṣe but ní. ye are children of God now. bí ayé ò mọ̀mọ́ ẹ má wọrí. If the world doesn't bàbá know ní bó ṣe you, wo it yẹn has ó nothing to kàn do. dàgbà jábẹ́tì ni ọkàn mi lọ́jọ́ ìṣìn ni o ayé ò mọ̀ wá. The world might be mocking ìyẹn ò yí you. ipò rẹ padà. It doesn't change your status àyànmọ́ before wa God. káyé tó bẹ̀rẹ̀ nìyẹn. Our destiny before the world àyànmọ́ began. yẹn ló wá ṣẹ. And that destiny àwa came to gbé wa play. sí ipò ọmọ. We are now placed Èdè at the méjì place ni kò of tí ì tán. sonship. Yeah. You read it to verse 5. You have been adopted and you have been placed as a son, destined to be a son. Predestination before the foundation of the world. Even as in his love he chose us, actually picked us out for himself as his own in Christ before the foundation of the world. So sọ bẹ́ẹ̀ mi ò ṣe tèṣù. I am not of Mi ò the ṣe devil. táyé. I am not of the Mi ò world. ní kankan ṣe pẹ̀lú I have èṣù. nothing to do with the devil. So àyànmọ́ wa nìyí. That's our destiny. So àyàn fọ́run àpáàdì. You are not Sọ destined bẹ́ẹ̀ to fúnra rẹ̀ hell. àyàn mi fọ́run I'm àpáàdì. not destined to hell. Àyàn mi fún ìparun. I'm not destined to distraction. Jẹ́ fi èdè kékeré. Ẹ mọ̀ ó yé àwọn ó yé gbogbo àwọn àpọ́sítélì ó yé wọn The yékéyéké. apostles understood it very Ìgbà properly. tí àwọn ọmọ Ọlọ́run kan ń gbéra lọ rí kóòtù bàbá Paul ní arákùnrin ń gbárakùnrin lè rí ẹjọ́ ó ní àbùkù ní pátápátá. The children of God were taking one another Ẹsẹ̀ to ìkẹta. court. Paul Politics accused them that orí kẹfà. it was abnormal for a Christian to yẹ́yẹ́ sue méjì oníkúrò ẹ̀ ń ṣe bí file a motion against your ẹ̀ lọ brother bá àwọn tí a ò in kà court. sí tí Why Ọlọ́run should you ò kà go sí to ẹ̀ lọ unbelievers kẹjọ yín lọ sáwọn tí a ò to kà sí judge nínú ìjọ. you? Why? Ó ní ẹ̀ kúkú ṣe pé kẹ́ ẹ gba Say, ìyà why didn't kúkú you ṣe kẹ́ ẹ jẹ́ kí allow ìyà jẹ yourself to yín be ẹ̀ defrauded? kúkú jẹ́ kójú ó tì yín. You should have allowed yourself to be Ó ní defrauded. àbùkù ní fún yín Say, pátápátá. it's Ó ní ridiculous. ẹ̀yin ò mọ̀ wípé Don't you know àwa èèyàn mímọ́ ni yóò that ṣe we ìdájọ́ creatures will àwọn judge angels. áńgẹ́lì. We judge ẹ kò mọ̀ angels. pé àwa ni yóò ṣe ìdájọ́ àwọn áńgẹ́lì mélòó mélòó ni ohun tí í ṣe ti ayé yìí. Àwọn áńgẹ́lì yẹn tán bá máa kó wọn sínú iná tálá máa kó wọn sínú iná ẹ̀yin ló máa pàṣẹ pé get out You will judge them láti orí and ìṣòro direct them to where they are ẹ̀yin ló máa meant dá for. áńgẹ́lì lẹ́jọ́. You are going to judge àwọn angels. àwọn ẹlẹ́tàn yín tẹ́ ẹ lọ ń bá tán máa ń ní kẹrin dà Michael dà kẹ́dẹ́ kan áńgẹ́lì kan People who are ẹ̀yin ló máa ṣe spiritually blind. ìdájọ́ ta ni mo pé áńgẹ́lì. They Ìránṣẹ́ pray ni in the àwọn name of áńgẹ́lì láwọn angels. áńgẹ́lì mímọ́ tí a rán láti máa jọ́sìn fún ẹ̀yin ajogún. Even holy angels are meant to minister for the heads of Gbàtẹ́ Paul máa salvation. sọ Kọ́ríńtì ní orí kẹrin ẹ̀kọ́ ń kọlu ẹ̀kọ́ ní ẹ má bínú tí a ń pélé ti yàtọ̀ sórí fọ́nrán tá à ń ṣe à ń wúra wa lójú báyìí shout hallelujah gẹ́gẹ́ tí àwọn ọgbọ́n mọ́ra wa ń gbà yẹn ó ní tiyín ní ohun gbogbo. Say, First Corinthians yours chapter 4. is all things belong to you. Ẹ̀yin ló lohun gbogbo. You owns all things, Ẹ̀yin ló la áńgẹ́lì. even angels. Ó ní ìbá ṣe iyè ìbá ṣe Of ikú life or death, gbogbo ẹ̀ pátápátá ẹ̀yin ló ní. everything belongs to Tẹ́ bá you. ti jẹ́ géètì Jésù ẹ̀yin ló If you are of the Lord Jesus, you own First them. Corinthians 4. First Corinthians 4. Gbé lẹ́sẹ̀ kẹjọ. àṣà àtẹ̀yìn lọ́rùn nísinsìnyí àṣà àti sọ yín di ọlọ́rọ̀ nísinsìnyí ẹ̀yin tí ń jọba láìsí wa ìbá sì wù mí kí ẹ̀yin kí ó jọba kí àwa kí ó lè jùmọ̀ jọba pẹ̀lú yín nítorí mo rò pé ọlọ́run ti yan àwọn àpọ́stélì kẹ́yìn bí àwọn ẹni tí a dá lẹ́bi ikú nítorí a fi wá ṣe ìrànwọ́ fún ayé àti fún áńgẹ́lì àti fún ènìyàn àwa jẹ́ aṣiwèrè nítorí Kristi ṣùgbọ́n ẹ̀yin jẹ́ ọlọ́gbọ́n nínú Kristi àwa jẹ́ aláìlera ṣùgbọ́n ẹ̀yin jẹ́ alágbára ẹ̀yin jẹ́ ọlọ́lá ṣùgbọ́n àwa jẹ́ ẹni ẹ̀gàn. Gbogbo tó nígbàgbọ́ jẹ́ ló ń kà yẹn ò tí ẹ jẹ́. Ó ní tiyín ní ohun gbogbo ìbá ṣe áńgẹ́lì ìbá ṣe ikú ìbá ṣe ìyè. All things, Everything. whether angels, whether all things God created. Ìgbà tó bá máa sọ nígbà tó ó ní kìnìún ló yà wá kó nínú ìfẹ́ Kristi. What shall separate us from the love of Jesus? Everything is for you. Gbogbo jẹ́ tiwa. Tó ẹ̀yin ló máa ṣèdájọ́ áńgẹ́lì. You are going to judge the Tó world. áńgẹ́lì ló ń lọ sọ́run àpáàdé. Angels, wicked angels, Àwọn are áńgẹ́lì fallen tó dẹ̀ ń lọ ní angels. àwọn We enter áńgẹ́lì into tí kò everlasting tọ́ ẹ death. jẹ́ kí mi ka Bíbélì tí àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn. Angels that fail to take care of their honorable Àwọn ìwọ náà tọ́jú posts ipò and ọlá rẹ o. offices. You should take care of your office. Tọ́jú ipò ọlá rẹ o. Take care of your office. Júdà
ìwé tó tá a máa kàkà tó dé ìwé ìfihàn ẹsẹ̀ kẹfà sí ìkeje. In Jude. àti àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn. ṣùgbọ́n tí wọ́n fi ipò wọn sílẹ̀ tí wọ́n fi kíni sílẹ̀. wọ́n fi ipò wọn sílẹ̀ àwọn ni ó pamọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun nísàlẹ̀ òkùnkùn de ìdájọ́ ọjọ́ ńlá ni. ọmọ èèyàn náà tó bá ti fi ipò rẹ̀ sílẹ̀ tó lọ ń bẹ̀sù ń jẹun á bẹ̀sù gbélé o. Any child that leave his own office to mingle with the devil will live eventually with the devil. torí ọmọ nìyí. Because ye are children. ìgbà tí ọmọ tí a pè lórí náà kó náà yẹn. When that tó prodigal fi pọ̀ son, lálẹ̀ bó ló ti ń jẹun. o àwọn ló ń bá jẹun. when he left the palace, he dined with ìgbà tó animals. rí ẹ pé But when he came to his senses, tí iye rẹ̀ wálẹ̀ came to his senses, gbàrà tó gbà síde. then he was reabsorbed. bí à ń bẹ̀rẹ̀ kó jẹ báyìí bí à ń bá àwọn ìwèrè ń ṣeré báyìí tí iye yín bá If wálẹ̀. we eat with insane people and animals today, if Tí ẹ you come to padà your wá senses, báyìí. you come to your senses, tó ń ṣe And pé come àwa back. sọ yín di alágbàṣe. it's not that will make you an heir or a ẹ laborer. padà sí ipò ayébáyé You will be gẹ́gẹ́ bí ọmọ. restored to your ntọ́lọ́ ní everlasting. láti ayébáyé yẹn ó jẹ́ pé ó ṣe ọmọ ni ọ́ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ ọmọ ni ọ́. You will be restored to kí ni sonship ọ́ ọmọ ni meant ọ́. for you from the beginning of the world. bó o já wèrè lọ tó bá ti padà dé ọmọ ni ọ́. If you strayed away and come back, àwọn tó ti pẹ́ ní church God lè will bínú absorb o yẹn you. nǹkan ọlọ́run kò yí ọ those who padà. have been in the church for long might bí ọmọ tó wà nínú protest. ilé ọmọ bàbá tó wà nínú ilé tó ń jọ ń ṣeré. Just like the Ilé other òṣèlú. boy Ó of lè the bínú house. dùn ọ́, You might be angry. wọn ò nílò náà dànù ọmọ ni ọ́. They won't drive him away Ọmọ ni because mí. you are a child. nínú ilé rẹ̀ ọ̀fà ni mí. I am a child. An arrow, a bar. Ó dá yàtọ̀ lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ mi yàtọ̀ lọ́wọ́ Ọlọ́run. Yàtọ̀ wáyé, ọba ayé lọ, ọmọ ni yóò dùnú ilé títí láéláé. tí ẹ bá wo àṣírí ìwé ìfẹ́ orí ìkejìlá Look at ẹsẹ̀ ìkẹwàá Revelation ẹ má jẹ́ chapter nǹkan 12 bí verse 10. ẹ má jẹ́ nǹkan bí ìwé ìfihàn Revelation orí ìkejìlá chapter 12 verse 10. ìkẹwàá. mo sì gbọ́ òun rárá lé ọ̀run bẹ́ẹ̀ ni ń wí pé nígbà yìí ni ìgbàlà dé bẹ́ẹ̀ ni àti agbára àti ìjọba ọlọ́run wa àti ọlá àti kristi rẹ̀ nítorí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde tí ó ń fi wọ́n sùn níwájú ọlọ́run wa lọ́sàn-án kò ní àti sí àyè fún èṣù àti àwọn ẹgbẹ́ rẹ̀ tẹ́ bá wá ń kà á lọ. This one will be fulfilled when there will be no more chance for the devil and his angels in heaven. àwa ọmọ ló máa ṣẹ́gun We Pẹ̀lú children will ẹ̀jẹ̀ ọ̀dọ́ overcome him àgùntàn. with the blood of the Lamb àti ẹ̀rí pé and the word of our testimony a ní ẹ̀rí ìgbàlà that we are born again. àti pé ikú tó fi ń dẹ̀rù bà wá àgbà kó pa wá pé a ó délé. That death with which we have been threatened, we prefer Ó fẹ̀mí dying rẹ̀ wéwu. to denying Jesus. ó fẹ̀mí rẹ̀ wéwu. We jeopardized our life. àwọn yẹn ló ń bọ̀. They are the people Humanity- coming to reign with him. wọn ò ní ráyè. But for you, the devil, no more chance for you in heaven. No more help. No gbogbo àwọn chance. tí ò tọ́jú pọ̀ láwọn. Those who failed in their ẹ̀ka faith, dẹ́sẹ̀ ìkeje ní Júdà yẹn apá wọn mọ́ they are kept sínú òkú in Tartarus, di in ọjọ́ tí ẹ̀yin èèyàn mi the mọ́ bọ̀ wá bá wọn outer lẹ́jọ́. darkness down there, Wọ́n ti waiting wà- for the wọ́n final wà ní- judgment. wọ́n wà ní prison báyìí. They are in wọ́n á tún prison wọn now. jáde ẹ̀yin ló máa dá They will wọn be lẹ́jọ́. released ẹ̀yin ló máa dá wọn. eventually for the lake of fire. bàbá pé pétérù náà tún dùn lóòtẹ́ ní pétérù kejì orí kejì ẹsẹ̀ kẹrin ó tó gbà ní kúrò. 2 Peter chapter 2 verse 4. pétérù kejì orí kejì ẹsẹ̀ nítorí pé bí ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ṣẹ̀ bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri àwọn tí a pamọ́ de ìdájọ́ bọ́lá apá wọn mọ́dé They ìdájọ́ Wọ́n are ti kept wà in ní òkú judgment. báyìí. They are in darkness there bàbá now. wọn Their father. òun gan máa lọ ṣẹ̀wọ̀n fẹ́gbẹ̀rún ọdún The níbẹ̀. devil also will go there Abẹ́ and will mọ̀. be imprisoned for 1,000 tí ẹ years. bá fẹ́ gbàgbé ẹ lọ sínú ìwé ìfihàn. Go to Orí ogún. Revelation Nígbà tẹ́ bá chapter ń kálẹ̀ 20. You see the devil in a prison. gbé èṣù dè The devil will be fún ẹgbẹ́ chained
for 1,000 òun náà years. lọ bá àwọn tó ń rán níṣẹ́. He will go wọ́n á and meet jọjọ his lọ máa emissaries. ṣèpàdé 1,000 years. And they will be there. lẹ́yìn ìgbà yẹn àtútù kalẹ̀ 1,000 years. díẹ̀. tó bá ti After tún that, ṣe you will iṣẹ́ leave díẹ̀ for a while. àìṣẹ̀ wàá padà lọ sínú yán àgbo. And eventually it will be thrown into the ẹ̀yin lake èèyàn of mi fire. máa láti wàá sọ pé ẹ̀yin lẹ́yìn yọ wá nínú ayé níbí ó yá ibi tá a ṣètò fún yín nìyí. You are the one troubling us in this world. Go there into the lake of fire. lórúkọ Jésù ọmọ ni ọ lónìí o. You are children today. àwọn ọmọ ilẹ̀ ẹ̀ bá gbélé o. You will live with Ẹ ní children. Jésù gbélé o. You will not live with the devil. lónìí tọ́jú ipò ọlá rẹ o. Take care of your post Jésù and mú the lónìí o offices jẹ́ kí today. Jésù ráyè kó ṣe Let ṣẹ́gbẹ́ nínú Jesus ayé rẹ have o. chance in your oore tó life. lè ṣe rà ẹ́ láyé That's the only good you can do létí to ẹ̀kọ́ yourself. Be attentive to lectures. dìmọ̀ Jésù olùgbàlà. Hold on to Jesus. oore ikú kọjá o bọ́ sí. You pass from death unto life. o ní wá sí. And you no more come to condemnation. a ò yàn ọ́ sí ìparun. You are not chosen for And or destined your to silly destruction. ẹ ò ní parun. May you not perish. gbogbo tẹ́ ẹ bá lè ṣe Whatever you can ní do, kẹ́ ṣe fúnra yín lónìí. do for yourself today. kí ẹ má jẹ́ kí ayé ó gbé yín lọ lọ́dọ̀ Jésù. Don't allow the world to carry you away from torí tó bá Jesus. fi wàhálà ó tún lè lo wàhálà ẹ má jẹ́ kí wàhálà ò lé yín lọ. Don't allow problem or difficulties ó lè to fi àmúhàn drive ayé you gbé away. pẹ́kẹ́ kú ònílé ẹ kú ònílé ẹ wá máa bá a gbé nu gbó òìṣàrà nu kó. Don't be attracted or lured by the devil So, I fẹ́ lọ into bọ́lọ̀ the bush. sọ. Let's go and talk to God. ẹ o ìdájọ́ orílẹ̀-èdè sì rèé o. This is the judgment of wọ́n mo nations. ti sọ pé ẹ̀yin ọmọ Ọlọ́run ibi ìtẹ́ ìdájọ́ Kristi làwa ń lọ. But we children of God will go to the judgment seat ibi of èrè Christ. nìyẹn. That's where a place of reward. ibi èrè A nìyẹn. place of reward. àwọn ẹni ìparun ló ń lọ sínú ìparun. The àwọn tí ó bẹ̀sù the accursed one and the companion of the devil will go into the lake of fire. kẹgbẹ́ tó ń ṣiṣẹ́ èṣù lọ tí ò fetí sí Jésù a jẹ́ pé àwọn ará ilé yín nìyẹn o. Anyway, if you are a compromiser and you are fellowshipping with the devil secretly, it means if you fail to change, you will dine with them in the lake of bottom fire. line kí ni ètò Ọlọ́run fún ọ What is the plan of God for you? kí ló fẹ́ fàyè tiẹ̀ ṣe. And what do you want to use your life ṣé wàá for? létí ẹ̀kọ́ ṣé wàá tẹ̀lé Will you Jésù listen to Jesus and àbí follow wàá him? máa ṣe fẹ́ ẹnu ara. Or you will continue with your own ẹ jẹ́ ká self-will? gbàdúrà lórúkọ Let Jésù us Olúwa. pray in Jesus' name. àgbé ọ̀gá bàbá o. Fẹ́ ti Ọlọ́run, Amen. ìdàpọ̀ tiẹ̀ mímọ́, Amen. kó máa bá wa lọ. Amen. Ké hallelujah. Hallelujah. Ké hallelujah. Ké Hallelujah. hallelujah.